الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أدعو الله سبحانه وتعالى تتنشوا كولوري دادا إلي تمسي الإسلام أطرى لكم كولون أتغرفان أبو محمد صلى الله عليه وسلم إن الله سبحانه وتعالى تسلوا كسي دادا فن إن كوكاوا Anabi sallallahu alayhi wa sallam in hadith ile to se wipe o lesen le Anabi so wipe kullu ummati yadkhuluna aljanna illa man aba gbogbo omo jomi pata ni won wo aljanna ayafi eni to ba ko to ba so kun wo aljanna awon sahaba radiyallahu anhum ajma'in wan ya rasulullahi wa man yaba irun si olohun tan yo wa ko ti so kun wo aljanna anabi dawon lohun oni man ata'ani dakhala aljanna eni kani to ba tele mi ma se on se ma se ojina si iru eni na ni yo wo aljanna wa man asani faqad aba sugbani to ba ya pa mi iru eni yen ohun len to ko iru eni na ohun len to gberugun ri abi allah subhanahu wa ta'ala ibi ta nabi sallallahu alaihi wasallam to ba ko ju si olohun je ka ko yin sibe bakana ibi ta nabi sallallahu alaihi wasallam to ba koyin si olomo je ka so wi pe ibe na ni a fe ko oju si gbogbo pata na lati mo ri wi pe awe ramadan o tin sumo ta de bi allah subhanahu wa ta'ala wi pe ko je ko ba wa laye ati laye bakana kolon to wa fun wa ni alafia ti a le fi gba we na ati nkan ti a le fi gba ati imani igbagbo ti a le fi gba fun die yi lawa wo wi pe ka se awon alaye funra wa nipa nkan to ni se pelu awe generally bakan na nkan to wa ni se pelu awe ramadan gbogun to ni se pelu epata lati bere ni titi to fi de ipari titi to fi de ijota se odun itunu awe gbogun to ni se pelu epata on la ma so even leyin awe kilo ye ka tun se leyin awe ramadan a tun se kini o a tun se alaye eleyin na abi allah subhanahu wa ta'ala ko gba ni ijosin ni owo enikankan wa e wa ri eleyi ti a koko fe je ka gboye o na ni nkan ta n pe ni awe gangan ti awon laruba mo pe ni asawm bakan na a si tun le pe ni asiyam asawm tabi kini o asiyam mejeji o na lo se wi pe o correct e wa ri nkan ta n pe lawe orisirisi awe ohun lo wa even gege bi yoruba orisirisi awe lo wa lodo awon yoruba awe biribiri wa awe funfun wa orisirisi awe ohun lo wa sugbon ninu esin islam awe to wa ninu esin islam ohun la fe salaye ta ba ti wa ra soro die nipa awe awa bo si ti kini o ti ramadan eri nkan ta n pe ni awe bi orisirisi awe ohun lo wa ninu esin islam a ni awe eleyi to se wipe ti mo ba gba ati mi o gba ti mo ba gba ma gba lada ti mi o ba gba mi o kin se lese sugbon ki n gba ohun lo daju ki n le ba gba lada bi awon awe ta mo gba ni ojo monday ni thursday ni awe meta ayyamul bid 13 14 15 osu oju orun atawon awe mi awe ojo arafa awe bebebe lo ti gbogbo na ti ta ti mo awon awe mi de wa to se wipe oran eyan ni
ninu won ona la we Ramadan wa awe mi wa to se pe ke sa we Ramadan sugbon oran yan lohun na ohun ni awe eleyi teyan ba fi se adehun fo Olorun even teyan ba ku won tun gba awe yen fun yan leyin ku yan awe teyan ti se kini o teyan fi Olorun oba ti o ba se bye bye fun mi o emi na sa dehun nkan bayi a pada salayide ibe na sugbon awe gangan ninu origun esin ohun lo wa le to se wipe gbugbu apata ohun na la mo pelu hadith ile to wa ninu sahihu al imam al bukhari o wa ninu muslim na atawon ayemi na ninu sahih bukhari o wa ninu hadith 8 hadith elekejo ninu muslim hadith elekerin din logun ta mo si 20 ta nabi sallallahu alaihi wasallam so wipe Abdullah ibn Umar logo hadithi wa oni anabi sallallahu alaihi wasallam so wipe buniyal islamu ala khams es islamu yi ori opo marun ohun lo wa ori opo marun ohun lo wa ninu re wa to se wipe olowo olowo oran yan ni o si wa nu e to je wipe afiko olowo nikan lo le fi se e wa ri olowo o lowo oko meta o wa gbodo lowo ohun ko meji anabi sallallahu alaihi wasallam ti je ko pe buniyal islamu ala khamsin es islamu yi ori opo marun ohun lo wa opo alakoko shahadati alla ilaha illa allah yani pe buniyal islamu ala shahadati alla ilaha illa allah ohun ni wipe ka gba wipe ko si eni ti ijosin to si ni ododo ayafi Allah subhanahu wa ta'ala wa anna muhammadar rasulullah bakana nabi wa muhammad sallallahu alaihi wasallam ojisi olorun oba ni erusi olorun oba ni bo te je wipe mejeji yi eyo kan ni o de lalaye sugba laye ti eko ohun la fe se fun wa loni bakana wa iqamis sala kademo kiun iyen irun wakati marun iyen oran yan ni awon to ku na fila nkan kan a soro lo bi beyen na loni bakan na wa ita izaka mi ma yo zaka meji ta kokko so yen olowo olowo o gbodo se eleyi ni sin bayi ka ma yo zaka ninu owo wa en to ba ni owo ohun lo ma se ru e kodo owo yen gan yo tun nibi to de iru emi bayi ti mo nsoro loni yi ni mo nso o in ti to yo zaka be si le lomi wa to se ko se kini o ti to yo zaka ke se pe mi no ro nje je ko mo njeun mo nsun mo nji mo si njeun koda mo tun ni yawo mo lomo ti mo nbo sugbon owo mi o ti de bi kini o pe mo le yo zaka wa hajjil baiti bakana si se aj lo si bo lo si ni ilu teyin o ba wa ko wa si ilu Makka ko wa si ilu Saudi Arabia lati wa se kini o lati wa si hajj bakan na ni pe wa somi Ramadan ka gbawe fun Allah subhanahu wa ta'ala eri awe Ramadan seri awe Ramadan yen gangan eleyi ti nbo yi ta be lohun ba pe ko je ko ba wa laye laye ati pe lalaafia o gangan ni oro wa fe dale lori ju sugba kan ni di awon oro kekeke kan na kamọ nipa nti njawe so wasomi Ramadan awe Ramadan gbigba oran yan ni olowo olowo obodogba obodogba afi ti awon nkan kan ba sele teyin o fi le gba we yen a pada se alaye eleyi na ninu ibiba ni sin yi ninu hadith ta ka yari wipe oran yan ohun ni mimo gba we Ramadan tori wipe kini awe Ramadan yi min arkanil islam ninu opo esin ohun lo wa eyin o dele so wipe musulumi ni mi in to wa jopo to ye ki islam ri o do le lori o ti ye ko le je musulumi gidi bayen karora ma de leyo kokan baun iyen nipa awe e wa ri awe gangan ka to mo soro awe Ramadan awe Allah subhanahu wa ta'ala
o se awe fun wa ni nkan ta mo gba pelu awon ogbon to imi wa to se pe alemo to foju han bayi imi si wa to se pe alemo ti o foju han si wa to pe Allah subhanahu wa ta'ala ohun nikan ohun lo mo sugba awe gbigba eyi awe ti ko ba je ibadatun lillah ijosin ni folon a pada debi awe funfun awe biribiri se islam na welcome awon yen a pada debi islam welcome re sugbon asala yi debi abi awe agbayipo awe agbayipo ni pe eyan ni sinu koni jesari koni sinu koni jesari a pada soro de ibi ibe na awe gbigba ijosin ni folon subhanahu wa ta'ala to de je wi pe yataqarrabu al-abdu fiha ila rabbihi te pe omo eniyan o mo fi sumo Allah subhanahu wa ta'ala ti ba nse pelu kini bi tarki ma yuhib in to nife si ko se nti o nife ko mo jeun yo fi le elomi yo je nle meta lojumo olowo ko lowo o le je nle meta lojumo elomi e meji elomi se to won ju be lo nti e sugbon to ba ti le gba we folowo ba onje yo ko fo onje lena o si nife si atawon kan mi na abawon kan mi to se wipe on wu to ba gbawe nisin o le sumo yawo re ni si sumo ibalopo lanso o ki se pe o le fowo kan abi ko wa mo sa fun pe mo gbawe ojo mo fara kan mi o iyen kan lanso bakan na ni wipe awe ta n gba yen to atan lilla bi gbawe yen je ifi tele ase olohun oba afi tele olohun oba ni eyan kan o si ni ma tele olohun oba subhanahu wa ta'ala afi ko je wi pe eni ti Allah subhanahu wa ta'ala yo nife si bakana mi ma gba awe yi o wa ninu nkan ti ma fi wi pe a olugbagbo ododo ohun leni yi o wa nbe pe olugbagbo ododo ohun leni tori pe kini o n gba awe fun olohun ke se pa awe kan ti won yan fun o pe o gba awe 14 bo ti se gba bo even tan ba yin awe fun yan wi pe a ri na se o awa ni ko gba awe 14 o wa gba bo lohun o ba se ni ka gba e gbo mi o yo jesari yo sinu yo jesari yo sinu ko ni ni lada tori pe kini ona to gba gba awe yen o le jona to da lo to ta won fi gba awe sugbon solo won ba lo pa lase tin se yen yen ni wi pe kini o in to se yen ke se pe ase olohun oba lo tele atawon kan mi to se wi pe atun le so na bakan na o tun ni wi pe ka tun so eleyi na awe o tun mo je keyin o ni ipayo olohun i mo se kini o okun fa ipayo olohun oba en ti ba n gba awe Allah subhanahu wa ta'ala o na so fun wa ninu suratul baqara ni aya 183 Olorun ba so wi pe ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam ati siawe loran yan feyin te je olugbagbe ododo kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun ba se si loran yan fa won to ti lo si waju ina ni e tori kini la'allakum tattaqun ke le ba je eni ti yo mo payo olorun ba yen ni pe mimo gba we ninu nkan to mo sokun fa ipayo olorun ba ni kana wo to ba kan gba we jo monday bijo thursday wa ri wi pe ipayo olorun ba re yo mo lekun tori pe wa mo safa won kan kokan te pe o le mo sa fun ni awon ojo mi suba we to n gba yen yo je ki mo sa fun beyan de se n sa fun yen teyan sa fun leyan fi sumo Allah subhanahu wa ta'ala si gbogbo to lo bo fe on jina si eyan fi nipa yo lo ba ipa yo lo ba kide lo mo bi I mo bi ke yo mo sumo lo ba ni subhanahu wa ta'ala e wa ri nkan tan pe ni taqwa Allah o je nkan to se wi pe awon fo so wi pe at-taqwa jima'u khairi dunya wal akhirah jima'u khairi dunya wal akhirah in kankan ni to se wi pe oko ore aye ati tar qiyama to ko sinu ni
o ro po mo tan yan yan pe o fe lori ayatal kiyam o gboro payo olorun ba awon ninu kan to mo se okun fa kiyin o payo olorun oba ohun na ni kiyin o mo gbawe fo olorun ba wa e di pe ke se nkan ta gboro se kini o ta gboro file ngba kankan ka mo se ta ba ni kapa sugbon ti ramadan nti e ona yan niyan a kan so gbogbo awon awe generally bakan na ni bi pe e ri mi mo gbawe a mo fa ki se itonu mo jina si yan tori pe en to ba gbawe yo sa fun gbogbo nkan tolorun ba o fe to ba de tin sa fun tolorun ba o fe shaitan no mo jina si o tori wi pe kini o tin se nkan to se wi pe o ti ya pa si ti kini o shaitan a kan so awon eleyi lati je ka mo nipa kini o awe bakan na mi mo gbawe mi mo je ki okan eyan o mo gan imo je kokan eyan ko mo gan okan yi o mo mo kuro yo mo mo kuro nu ko mo se ki tomo la keji okan ri o mo mo kuro ninu awon iwa ti o da okan eyan o mo mo kuro ninu keyin o mo gbero aburu ninu ise ti awe to mo wa ni ah emi ti wa ngbawe lati jo na mo si nroro kuro iwo wo bo lo se ngba iwo wo bo lo se ngba pe ti mo wa ngbawe yi je mo gba dada iwo to ngbawe te pa won kan to se po lo ni ka won sun mo na lo tun se o wa la wi o se kini o a wi o si se mo ro ko ye wa bo bakan na o na ni wi pe se ri bi mo gbawe ngba mi ninu awon ogbon ati oye to wa nbe ni wi pe o mo je keyan o mo ore tolorun ba se fun yan ma'rifatu ni'mati llahi subhanahu wa ta'ala awe bigba mo bi awe bigba I mo bi keyan mo ke ah aso lorun ba sore fun mi labalabo ohun na ni wi pe eyan o mo wi pe ase ebi n pa won kan tori pe lasiko ko si bo se gbawe to ni feel ebi sugbon tori pe lorun ba lo n gba fun o ni jeun iyin o mo lasiko pe eh ase bi n pa won kan awon alaini ninu pe eyan kokko mo pe ah olorun ba mo dupe pe o mo sore fe mi I mo bi mi mo dupe fo olorun ba pe ase ore lolorun ba fi se wipe mo le njeun le meta lojumo elomi o mo complain ah e wo ti fe se mi bayi o rice nikan la san je gbogbo gba dupe fo olorun elomi o ri rice je o elomi rice ko ri je iwo to won je rice laaro rice losan rice lale o to won complain for long to ba gbawe wa mu ore lori tan so ah gari ni elomi to ba ri gari owo ti yo fi dupe fun olorun ba kese kekere ah gari losan po se ton ri gari mu ale lomi o ri mu elomi tun wa ni gari nle ohun o tun wa le mu elomi ni resi nle ko tun wa le je elomi ni toki nle yo kan mo wo bayi ni ki lo se olorun oba ti gba lafia to fi le je nko lara re o si wa ropo oro ti o to pe iwo wa complain wi pe ah o su mi bayi o ah akan wa se wa ni fonu na ni awa rowo ra credit elomi o ti rowo ra fonu rara elomi o ti se kini o ko ti rowo ra fonu rara iwo lo fonu o tun lo ago fonu o lago o tun dago mi mowo awon mi mo gbawe yo je yin mo mo ori olorun ba pe ah olorun ba mo dupe asi pe mo se njem le meji lojumo gan ah mo tun dupe o asi bebi se mo pa yan re elomi mo bo le bi se mo pa yan ninu awon nkan ti awe to mo se kini o to mo bi niyan o tun yo wa bi kiyan na le mo se dada sa won to yan ba ri pe bi n pa pe eh asi ah mo dupe fo olorun ba ninu ta awe to mo se niyan bakan na poton se wa ni akole to polopo wa na de mo oni wi pe awe tun wa ninu nkan ti mo se okunfa alekun alafia fun yan okunfa alekun alafia awe a mo bi sugbon gbogbo nkan ta nso yi pata olori re na sa ni pe mo n gbawe lati fi tele olorun ba mo n gbawe mi yi lati fi sumo olorun ba mo n gbawe yi ki n le ba nipa yo olohun oba awon yen o gagan orogoye to ti ba lo lani yen pe mo fe mo gba we ki n le ba fit dada ki n le ba lalafia o wa yo tori tolohun kuro o wa yo takwa to ye ko ri nbe o yo kuro bo tori kara re o le ba si dada lo fo ko n gba we n to ni ni lada
ṣùgbọ́n tó bá ti ṣe torí ìtọ́lọ́run gbogbo ìta ń sọ yìí náà pátá ni yóò ṣẹlẹ̀. So láì ní gbàsìkò ara wa lórí ìta rọra sọ yìí náà ni wípé ká lọ mọ̀ wípé mímọ gbà àwẹ̀ ó láwọn àǹfààní tí kò kí n ṣe kí ni o tí kò kí n ṣe kékeré. Ẹ wà rí àwẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe ládá kékeré ní bẹ́ńbẹ́ o kò kí n ṣe ládá kékeré òun ní bẹ́ńbẹ́ kì í ṣe ládá kékeré. Ànábì sọ̀lọ́lọ́wọ́ àìlè wàsálàm nínú hadith eléyìí tó ṣe wípé Abu Hurairah tó gbà wá hadith wa ni sahihu al-imam al-bukhari ni hadith 1894 bákan náà ni sahih muslim hadith 1151 àti hadith 164 àti hadith 1151 àti ní àwọn ààyè ibòmíì náà Abu Hurairah gba hadith yìí wá bákan náà Abu Sa'id Al-Khudri una gba hadith yi o gba wa so pe ta fe ka fun wa yi ti tabu ro iro ni o ni anabi sallallahu alaihi wasallam so wi pe kullu amali bini adam yudha'af gbogbo se tomo eda adam ba nse pata lọlọrun mo fi fun ni adipele esan adipele esan adipele esan tori pe kini al-hasanatu bi ashri amsalha tẹ́yìn bá ṣiṣẹ́ ládá kan ẹ̀sán mẹ́wàá lọ́lọ́mọ fi fún yàn ó sì le jù bẹ́ẹ̀ lọ torí pé nínú hadith yẹn a rí mẹ́ta ànábì sọ wípé ìlà sábò èmi àti dífin ó kéré jù ó ní ládá mẹ́wàá ó wá lè mọ́ lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ síbi ládá 700 ó wá dìpẹ́ndì lórí bó lèyàn bá ṣe ṣe dáadáa tó ẹni tó fẹ́ kírun tó ní allahu akbar tó sọwọ́ rẹ̀ bó ṣe wà lákọọ́lẹ̀ pé ká ṣe ṣe àtẹni tó fẹ́ kírun tó sọ wọ́n ti báyìí allahu akbar àwọn méjèèjì náà nàjọ kírun ṣùgbọ́n ẹnìkan rí kí dáadáa jọ nìkan lọ àbẹ́ni tó sọ pé allahu akbar tó gbẹ́wọ́ rẹ̀ sí gba ibi àyà rẹ̀ báyìí tó wá ń kírun yẹn lọ tó ń wobi tó fẹ́ forí kan tó wá kírun yẹn tó dúró bá yẹn ó kí ó dáadó ṣe wò dáadáa àtẹni tó ṣe pé bóun ṣe dúró báyìí nífọwọ́ tán bá ní ká wọn ìran àwọn méjèèjì ládàá wọn yàtọ̀ sí kí ni ò sára wọn òun lè jẹ́ pé òun ò sì padà lọ já síbi 10 kí yẹn padà mọ́ lọ síbi 11 12 13 14 kó mọ́ lọ sókè bẹ́ẹ̀ mo kàn fi ṣàpẹrẹ ni o ì ń sọ pé bóyá iye ládàá tó ló fún òun tàn òun lélẹ̀ ọlọ́run ló mọ iye ládàá tó máa fún ẹnìyẹn. Ànábì sọ̀lọ́lọ́wọ́ àìlè wàsálà wọn tẹ̀síwájú nínú hadith yẹn wípé kọ́lọ́lọ́ ọlọ́run wa sọ wípé nínú hadith yẹn ni pé ànábì sọ pé ọlọ́run sọ pé ìtànàbí ti ń sọ̀bọ̀ yẹn wípé tíyẹn bá ṣiṣẹ́ ládá mẹ́wàá ní lọ sókè ó wá ní ọlọ́run sọ wípé ìlà sọ̀hún ṣùgbọ́n àwẹ̀ ń tiẹ̀ òun ò ní ládá tá a lè sọ pé bóyá mẹ́wàá kan ló ti bẹ̀rẹ̀ ní sí 700 ọlọ́run jẹ́ kó yí ànábì wa muhammad bẹ́ẹ̀ sọ̀lọ́lọ́wọ́ àìlè wàsálàm wípé ìlà sọ̀hún pé gbogbo sẹ́tì kúlù amẹ́lì ibẹ̀ ni adam yudha'af gbogbo sẹ́tì yẹn bá ń ṣe ní mọ́ ní àdìpèlé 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 láti mẹ́wàá lọ sí 700 ìlà sọ̀hún ṣùgbọ́n àwẹ̀ ń tiẹ̀ ò lè sọ pé iye téèyàn ó gbà ládẹ́ rè kò ṣe ṣàlàyé lóòótọ́ òun náà ní ládàá pé bàbá ṣe ṣe tó o ìlà sọ̀hún fa iná wúlí aláwọ̀ subhanahu wa ta'ala ń sọ báwọn látòrí ànábì wípé sọ fún wọn wípé fa iná wúlí àwẹ̀ èmi ni mo ní gbogbo sẹ́tà ń ṣe pátá náà ọlọ́ọ̀bá náà là ń ṣe fún o ṣùgbọ́n ọlọ́run tún wá ṣe àwẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ àpínlẹ̀ ńláńlá ni fáwẹ̀ àpínlẹ̀ ńláńlá ni fẹ́ tí bá mójútó àwẹ̀ gbígbà fa iná wùlí àwẹ̀ èmi mo ní wà á ná àjẹsì ìbíyì èmi sì ní sẹ̀sán rẹ̀ gbogbo rẹ̀ náà pàtó ọlọ́run ní sẹ̀sán rẹ̀ ṣùgbọ́n sórí tán bá lu ọ̀rọ̀ báwọn ó ní ìtumọ̀ tó ṣe wípé àlẹ́mọ̀ ṣàlàyé rẹ̀ ní bíbá yìí ànábì wa ń tẹ̀síwájú wípé ọlọ́run sọ wípé torí pẹ́ni tó gbá àwẹ̀ yìí ìyá dàrú ṣàwátàhù ó fi gbogbo ohun tá a lè máa pè ní tí ara rẹ̀ lè máa wá ní adùn ó fi ilẹ̀ láti fi gbàwẹ̀ fún mi ọlọ́run bá wàtò àrẹ̀mọ̀hù ó fóúnjẹ rẹ̀ lẹ̀ mí ájílì torí mi hadith yẹn gùn lọ hadith yẹn nínú riwaya àti ibnu khuzaima ó tún mú àwọn ọ̀rọ̀ mi wá nípa hadith yẹn nínú sahih bukhari àti muslim náà mo ti sọ hadith yẹn ṣe kí ni ó dẹ́ ìgùn sí iwájú ṣùgbọ́n ètí mo kàn rọra fẹ́ lò
ni ni petro ko nti ibnu khuzaimah yen oni yad'u at'ama min ajli o fun jele tori mi wa yad'u sharaba min ajli o fi kamu kan o fi ile nitori mi wa yad'u ladhatahu min ajli o fi pe keyin o jeun o fi ile nitori mi wa yad'u zawjatahu min ajli o tun wa fi iyawo re le nitori mi eni pe ko sun iyawo e laarin igba to fi ngbawe to fi jesari titi di igba to fi sinu yen ko sumo yawo e olorun ni emi ni ma se kini o emi ni ma san lesan lo je pe ta ba lo wo inu aimoye awon ayat on lo nje ka mo wi pe ta ba nsoro nipa in to ni se pelu adun ara opopolopo awon yen lo se pe ibe na na tin se lo ko senti eni enikan wa file ko si es iyawo re ta tun wa nso ye leto re ni o file to ri ko ngba we fo lohun o fun je lu fi gbogbo ele so ninu awon olatawe ni ohun na lu wa npe olorun so pe gbogbo se ten se lada bayi si bayi le ri illa so aya fi kini o awe nikan awe ta wa nso yi o wa lasiko ti mo bere o si lasiko ti mo se kini ti mo pare taba wa ayatu wa suratul baqarah aya 187 olorun ba nso nbe wi pe wakulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimu siyam ila al-layl ni ituma ti o tete yewa o na ni wi pe te ba so pe fe bere si ngbawe e mo jeun e mo mu titi ti al-fajri elekeji ti yo fi yo iyen lasiko ti won mo pe as-salatu khairum minan naw iyen lawa aye bumi igbon esin mo pe to e sa ja fi lesa as-salatu khairum minan naw iyen lo leye awa ti taje yoba lopolopo aye summa atimu siyama ila al-layl ama wa gbawe yen titi ka pe al-fajr elekeji yo ni 5:30 laaro mo si common lopolopo gba ni ile yoba ni 5:30 o wa bo se wa yo yen adun je duro summa atimu siyama ila al-layl awa kwenu ro ko sunje ko simimu titi ti o fi di asiko to run ma wo iyen ni asiko kini o asiko mo gribi lasiko to se pe tawe ba ti de tan sin bayi gbogbo yen pata lo mo ma go en ti o masiko mo gribi tele gan yo masiko gba pe ah o da kwenu ti to si bayi mo gribi ti kini o mo gribi ti o ti wole asiko ta fe fi gbawe na ohun niyan o wa je ramadan ni o abi ko kin se kini o abi ko kin se awe ramadan asi gbodo jeun ama salaye awon yen na ta ba ti debe ni lagbara lagbara se kini o agbodo jeun musulumi o kin gbawe e mu gbawe biribiri ko wa ni jeun rara o musulumi se kini o musulumi o kin gba iru awe yen o to ba n gbawe o jeun even ko je pomi lo mu o jeun ni sari to ba de dale o se kini o sinu bo se je wi pe eri wa wi pe anabi sallallahu alaihi wasallam o ko fa awon sahaba ma be ama salaye de be na o pe e mo gbawe ara bayi e mo gbawe ara bayi e mo gbawe ara bayi sugbon anabi mo seru en ti e ti o ni jeun ni sari ko si ni sinu anabi wa sallallahu alaihi wasallam sabe pe emi na kete ke mo kan gbawe baun o olohun oba mi ma fun mi lo nje olohun oba mi san se kini o si ma fun mi ni mimu mo ro ko ye wa olohun oba mi se kini o ma fun mi njije o si ma fun mi ni mimu so kete pa anabi na wa ngbawe je pe ko jeun rara o ti ni bo lohun oba se nbo ni sari o si ti ni bi se nbo ni kini o ni isinu a ma pada se alaye de ibe na ninu ta tun mo to tun wa falawe ni wipe hadith anabi kan sallallahu alaihi wasallam to ye pe o wa amari ninu ohun na ni hadith to tesi waju ninu hadith mo ti ka si waju tele yen taburo ro gba wa ninu bukhari ati muslim ninu ti mo tun fe ka munu hadith ninu pe kin fi kun fun wa o na ni wipe anabi soro kan wipe wali so imi farhatan en to ba jalawe idunu meji kan be fun en to ba se kini eni to ba jalawe
idunu meji kan be fun farhatun inda fitrihi to ba digba to fe tunu to fe sinu inu re o dun pe alhamdulillah afa kan ni igba to fe sinu lale ni awon kan ni igba to ba pa fe se itunu awe ni awon fa ni ale so ko to wa fe se itunu awe to den to ba n gba awe Monday ati Thursday so no to se itunu itunu awe ni mo ro ko ti ye igba to ba fe sinu re o dun pe mo dupe lataro mo fe jeun bayi wa farhatun inda liqa'i rabbi bakana igba to ba fe pade olohun oba re leyin tin gba awe bo we awon awe lo wa ma gba ba inu debe o iyan kan ni ma gba awe gba awe gba awe te pe yo wa ma ru in so awe Ramadan dandan ni osu kan yen dandan lo won so bo mo wa nbe ni pe wa farhatun inda liqa'i rabbi bakana idunu to ma ri lasiko igba ti o ba pade Olorun oba re lasiko to kini to ba pade Olorun oba re idunu to ma ri ke se idunu kekere se pe yun nisin yi ko se so to ba fe sinu gbogbo na lati mo yun sugbe yi ti o ri lodo Olorun oba re la ilaha illallah e mo ja foju kekere ka fi gun ta nso yi o anabi wa soro kan te pe fun la fi pari ijoko eleyi ta tun won tesiwaju lori kini o awon eko to ni se pelu awe pataki julo awe Ramadan anabi wa so wipe wala khulufu fami so in atyabu inda allahi min rihil miski hadithi wa bukhari ati muslim anabi sallallahu alaihi wasallam so wipe e wari nkan to njade orun enu alawe orun kini orun to n jade ni enu alawe o mo dara o Olorun ba mo nife si o mo je nkan to je wi pe o mo da lodo Olorun oba mo pe nkan kan wa atoyabu o tun yato si toyib toyib o da atoyabu yen ni wi pe o tun fi n daju to fi n da lo o daju o da lodo Olorun oba ju orun almisku lo Allahu akbar yen ko to ba n gba we àwọn kan tó kúrò lẹ́nu ṣe wọ́n rí báyìí báwọn ṣe ń rí bóyá ẹnu rẹ̀ ń ṣe báyìí níyìn mọ́ fọnu pé kẹnu òun lè ba mọ́ bùtì kó lè ba mọ́ bùtì ìyẹn kọ́ là ń sọ ọ̀fọ́nu o ìyẹn kọ́ là ń sọ o torí pé kèé ṣe irú òórùn tí wọ́n kàn ń ro wípé bóyá bẹ̀rù rẹ̀ kàn ṣe wá ń rùn yẹn irú yẹn kọ́ ò wà ní fọnu pé àmọ́ fẹ́ kẹnu mímọ́ rùn dáadáa so yóò lè jẹ́ pé tọ́lọ́run bá yóò ṣe kí ni o yóò nífẹ̀ẹ́ sí rárá o ó fọnu ó sì wẹ̀ mo rò pé yé ba ta kéré náà mọ ta kéré mo sì kéré báyìí náà o ṣùgbọ́n àti mo tún kéré ju báyìí lọ ni wọ́n mọ sọ fún wa pé ẹni tó bá gbàwẹ̀ kó mọ wẹ̀ lọ́sàn gangan wọ́n nítorí bá ti lọ wẹ̀ lọ́sàn gangan omi yóò mọ wọ ara rẹ̀ omi yóò mọ gbowó náà ara rẹ̀ ó sì lè jaláwẹ̀ gbogbo ẹ̀ náà la ṣe àlàyé débẹ̀ ǹjẹ́ lóòótọ́ òun ló rí bẹ́ẹ̀ àbí kò sí kí ni o àbí kò rí bẹ́ẹ̀ ká mọ̀ o wípé ládàá láwẹ̀ bí mo ṣe sọ sókè kò é ṣe ohun tó ṣe wípé ó ṣe é ká ló jẹ́ pé al-imam al-awza'i rahimahullahu ta'ala wọ́n ní nínú tí ó ṣe é ká ni ẹ̀sán aláwẹ̀ lẹ́yìísá yúzan kò sí ṣe kí ni o kò ṣe é wọ̀n kò ṣe é gbé sórí ibì kankan ọlọ́run torí pé kí ni ọlọ́run bá ṣe àfitì rẹ̀ sí kí ni o sí ọ̀dọ̀ ara rẹ̀ ni àbí allah subhanahu wa ta'ala kí o kún ẹnìkankan wa lọ́wọ́ a tún mọ tẹ̀síwájú lẹ́yìn ìjókòó wa alákọ̀ọ́kọ́ yìí a wà bọ́ sínú in tó ní í ṣe pẹ̀lú ààwẹ̀ ramadan gangan àbí allah subhanahu wa ta'ala kó gbà ní ìjọsìn ní ọwọ́ ẹnìkankan wa àwọn tó bá wá ní àǹfààní àti wo ìbánisọ̀rọ̀ yìí ká gbìyànjú ká ṣe rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá wa báwọn náà bá ń wò ó tí wọ́n ń gbaládá ń bẹ̀ tán kẹ́kọ̀ọ́ kan àbí kejì ń bẹ̀ àwa náà mọ gbaládá látara kí ni o látara ládá tí báwọn náà bá ṣe ń gbaládá làwa náà mọ gbaládá kò sì ní dán ládá tí wọ́n kù ṣùgbọ́n ládá tí wọ́n tún pọ̀ ju kíni lọ ládá tí wọ́n lọ àwọn gbaládá pé àwa náà gbọ́ akẹ́kọ̀ọ́ a tún wá gbaládá wípé àwa la tún jáwọn náà ṣe kíni káwọn náà gbọ́ táwọn náà bá tún wá ń ṣí ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ládá wò sí mọ̀ pọ̀ sí bẹ́ẹ̀ ni ó sì mọ̀ pọ̀ sí bẹ́ẹ̀ ni ó sì mọ̀ pọ̀ sí ká jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n ṣe àǹfààní nírú níbi ọ̀rọ̀ yìí a tún mọ̀ tẹ̀síwájú insha allahu ta'ala subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka
وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله ندعو إلى الله بالكتاب والسنة